الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله والصلاة والسلام على رسول الله وبعد أدخل الشيء الرغم أبطي يوسيوى المسلمين هنا أبطي يدخل أنتر لكم كاتي يفون أسواجه النبي ومحمد صلى الله عليه وسلم إكي الله قال الله أنكم أبا النبي أتعالى يتعالى صحابة يتعالى المسلمين أبقى أم في أسكوي أفين صوفي بقواتي أنوى ni o ni ojo tuesday ko ni o ni ba on the 16th on the 16th march 16 2021 to se dey on the 2 shaban about the 3 na wa 3 shaban so ti awo 1442 ti awo ramadan ni o kan ba ikona wa ni kola ko di ki obe ni kokon alaya talafia awa ni le alaji wa mutiula oladejo onimalu asiwaju adini of oyo state afi won ni awa ni oni lati wa yanju ahanhanya iti esu dale laarin awon omo iya meji sugbon esu ti pofo tori pe nigba ti ba mi yusufu sele oni baida an nazaka shaitan baini wa baina ikhwati so ba ba wa na ni won wa ni kale aba wa alifa ni oke are ile mima won wa ni kale bi so bakan na imam baba doctor abdulwahid ahmed al-rufai awon ni aba wa alifa oke are won wa ni bi bakan na imam secretariat awon na wa ni bi baba wa na wa ni bi ti won je baba wa lati oke are na bakan na baba wa alaji wa amahu alaga awon na wa ni kale bi bakan na imam wa bada ti won je imam oluyole nibi ti smith gbe dole awon na wa ni ara wa bi ati gbo baba aba imam wa ni na ko mi o ni awon na je baba doctor ashi doctor mo awon na wa ni ara wa wa lawyer awon yan po ni gan so bakan na alaja wa kaula wa ni ara wa bakan na alaja wa maryam a ri pe awon ya meji na so bakan na gbogbo àwọn ọmọ tí wọ́n jẹ́ ọmọ fún bàbá wa abdulkareem ahmed rufai àwọn náà wà ní àná wá bí so bàbá wa alága ni wọ́n bá ní bá àwọn ará ilé sọ̀rọ̀ torí pé oríṣiríṣi ọ̀rọ̀ là ń gbọ́ ìbàdàn wa ń dàrú wà rí kiri ka alhamdulilah so ṣàìtọ́ ti dé ó sì ti lọ ẹbí wa ò ní dàrú láéláé ọlọ́wọ́ wọn lára láéláé bàbá naam. aláwọ̀ àmì. lára tó ní kí a wá ní wá sí ọlọ́run ní kí a rí kan gbàǹkọ kárí ṣe níbẹ̀ rìlérè sí láyé bàbá wa ìmáàmù jẹta àwọn ọmọ bá máa ń lé ni àwọn náà wá tún jẹ púùmọ wọn tún wáá fi àwọn tí wọn ní mọ wọn fi wọn sílẹ èdè ayédè wá ṣẹlẹ èdè ayédè yẹn ó ti délé ó ti dóko nínú ẹni tí ọlọ́run wá kà yẹ pé yóò jẹ sábàbí láti jẹ kí ìyá yóò parí òun náà wá ní aláàjì ẹmọtíù ọládẹjọ onímàálù aṣíwájú mùsùlùmí ti ìpínlẹ ọyọ àwọn náà wá pé gbogbo wa síbí nínú ọláńlọ ọlọrun àtàánú ẹ bàbá wa dr ahmed rufai lẹtọrà làwọn ní ui tẹlẹ àwọn ẹdẹ tó wà nínú káńsù bàbá wa ìmọ wíwà ń bí wọn tí wọn wà ń bí lẹni pẹlú ìmọ bàbá ìmọ àmọbàdàn tó ní ni bákan náà ni bàbá wa imam secretary bákan náà ni bàbá wa pàtàkì alhaji mudadir atandabada imam oluyole àwọn náà wà bí ẹ ò ní mariam àti àǹtí ẹ kàfílà náà náà jókòó lẹgbẹẹ ara wọn yẹn wọn ti bá wọn sọrọ gbogbo àwọn ẹgbẹ wọn náà náà dẹ wà níjókòó yìí wọn dẹ ti ní ọrọ yanjú ó sì ti yanjú ọlọrun ọba nínú ọlá níta yanjú lónìí wọn jò tún dáadáa wò wọn o wọ́n á ṣàánú bá wa ṣàánú gbogbo wọn lápapọ̀ bá wa ṣàánú gbogbo wọn lọ́kọ̀ọ̀kan gbogbo yín tẹjọ́ máa yá náà bókù bá máa ń wẹ̀yìn tí bàbá bá ń wẹ̀yìn tí màmá bá ń wẹ̀yìn ìṣesí tẹ́ fi máa tọ́ sàdúrà tọ́rọ̀ yóò fi máa lójútùú lọ ní kọ́lọ́ máa bá ṣe fún yín ilé ni ẹni ilé ọlá ni ilé ìmà ni ilé tó lórúkọ ni ọlọ́run dákúnjọ májì ó torí yín bàjẹ́ májì ó torí àwọn ọmọ àbàyà ọmọ yín bàjẹ́ wá wọlá ní ẹ̀ nínú ẹni tó sì ṣe dáadáa ń bì náà ni kò ní ní tọ̀dà kan ní o alhaji dáhùn àfọlábí ló wà bẹ́ẹ̀ náà ni alhaji sulaiman ẹ̀sà òkè bẹ́ẹ̀ ni mọ́kù wa nínà kan ní o
Dr. Hashim Abdelaziz, gbogbo yin patapata adupe lowo yin. Gbogbo family ti e dide te ba wa da soro yi toro e fi yanju bayi Olorun saka gbogbo yin lesari. Gbogbo family yi wu to ba mama di o to eto ti to Olorun ma jo daru. Saanu wa lapapo saanu wa lokokan. A wa sadura fun onimalu. Ami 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 awa ami baba Olorun ma se lesari. Awa nawo si onimalu tori won la nabi di sallallahu alaihi wasallam bi allahu qaddam wa nas kusaba. Allah is the enabler, but he chooses man to play the instrumentality for the actualization of whatever. Olorun lo ba oni saba oloni kadara eyan ni wa lo ti kada ti sa ni ma lo ni saba bi o le yin na ni saba bi dada do ato wa to fi aya quran na e ba nawo si won wala ya ratu khairu laka minal ula wa ratu khairu laka minal ula wala akhiratu khairu laka minal ula wala sawfa yutika rabbuka fatarido wala sawfa yutika rabbuka fatarido wala sawfa yutika rabbuka fatarido ibu e na ni pe the rest of your life shall be the best. E ja wi be fun wa the rest of your life shall be the best of your life. E wa ja wa no wi fun ra wa the rest of my life shall be the best of my life. سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين. نعم اكي بابا اولو بني سينا سولوري ا يني اتي ارو اولاتي واني تي ني في وقتي بي امريكا سين اورو تي بوبا غلاغا تي وان سو اورو نو ني وان سيتي ياجو وقتي مفا اها وقتي مفا so oro no le ni won si tiyan ju so elomi be lori social media o da si lani ya dada elomi da si lani ya keji so atetora si lani ya dada atetora si lani ya keji ati ko gbo awon je ti npe bi lati ba toro ti bere lori social media ko lawon abala video lori pe ki gbogbo osa islam o na wan se ti oro ba se le bayi islam na la fi enjoy o se ko won pa agbala gbo o so won ti so o si ti pari tora rawo ni ti comment ni lai lai ko ni pari awon ti mu wa ni se won ni 700 ti won wa lowo ba 830 awon ti wa life lowo awa so wa tu e na le ba ni ko ni le ko no ba ni ko la ki asa na ni ko ka wa ati tu da mo lowo ba o ba ti o je ki a bere oro yi pelu ibere oruko lowo to si de ki apari eto mo mo gbono alhamdulillah rabbil alamin adupe a fi asiko yi so fun gbogbo awon eyan wa ti olorun ka dara pe won bo si nkan to n sele laarin alaja kaola ati akuro won alaja miriam pelu iyodo olorun gbogbo eko ti lo lulo mi ile enikookan wa olorun ni jo daru ona enikookan wa olorun ni jo ko baje gbogbo bi tó bá ti ń lò báyìí níṣẹ́ tó wọn tó túbọ̀ láti túbẹ̀ ká tó bá dúpẹ́ pé ọlọ́run lè kí ẹbí kó túká ẹbí ìwọ kan wá ọlọ́run lè kó túká gbogbo àwọn tí a ti dá sí i bóyá lórí social media mi àbí ẹ tó fi nǹkan ní ẹ̀dá sí i ọlọ́run sàn nìkan kan wá lẹ́sàn án nǹkan tí ẹnìkan kan wá bá sí lórí ẹ ọlọ́run lè dí mi wọ́n dàrú àdúpẹ́ lọ́dọ̀ ọlọ́run. Akin gbogbo wa lórí kọ́ńdítọ̀ wa ní Nàkómíò Lọ́yọ̀ state. Ok wọ́n ti àti sábà àwọn lẹ́ẹ̀kan. So kọ́ńdítọ̀ wa àwọn ni wọ́n ṣe ọ̀pọ̀lọpọ̀ wa láti ọlọ́run ní kọ́padà yọrí lónìí. Àwọn ni kọ́ńdítọ̀ wa ní Ọ̀yọ́ state nínú Nàkómíò. Ọba tí ó rí ní ọmọ kékeré tí ó fi ṣe aṣáájú ọlọ́run kọ́ba ní ọkọ̀ ní orí. Ọkọ̀ rẹ̀ tí wọ́n ń ṣe wà láti ẹ̀yọ́ ṣùgbọ́n náà ní kí ti yán ọyọ́ lónìí. So ẹ̀yin náà ẹ lè sùn dáadáa. So torí pé kìí ṣe ti ní ìlú. So ọba tó ti wá ní kílé ìkan lọ lè báyìí ọlọ́run ní kí mi ò rú náà. Gbogbo mi ti ń dáhùn lọ́wọ́ ọlọ́run bá mi tò àwùjọ islam. Bàbá wa wọ́n ní ìjì tọ́tọ́. Kọ́ni tọ̀ wá yẹn ẹ̀jẹ̀ ń sọ
wala la haula wala quwwata illa billah awon awon ba ni ko a dupe lodo olorun pe gugu awon ti bari so aro gugu awon ti won ba nbe pe ku pe ki won ma gbe kankan ma lori e lati oni lo kan ma gbe kankan ma olorun to ti je ko yanju baba wa siwaju ati aforuko won ki gugu awon ti won wa nkale olorun mo je koro mo daru lala mo je koro tan gogo ro daru lala ile en gogo na olorun mo je daru lala afesa oke ati gugu awon ti won wa gugu awon bloggers aro won ki won daru oro ti pari abi ki bloggers kan so kan ma lori e ko ma je ko won mo loku ta wa lo doju ja ko bayi o subhana rabbika rabbil izzati amma yasifun wa salamu ala al mursalin alhamdulillahi rabbil alamin Allah wa shayyu na wala lo de pe wa lo ni ti ko do ko ba ni ko